FM 88.7 ògo tó lé téńté. There's a lot to digest and a lot of voices to be heard. Stick to the frequency that amplifies these voices, stories and reports that make the difference. This is Akojopo News, 88.7 FM. This is Kunle Amzat Studio. Akojopo 88.7 FM. Welcome to News Around the World. A very good evening and welcome to the news around the world on the most listened to radio station, Akojopo 88.7 FM, Ibadan. I am Olamide Badmos. First, the headlines. Vice President Shettima says President Tinubu's bold policies in Nigeria's interest. Makinde takes full charge of tourism sector, declares sector as a business venture. Zelensky moves to weaken anti-corruption agencies, sparks anti-government protest across Ukraine since start of war. Team Nigeria jets out to Algeria for inaugural African School Sports Championship. Now the details. The Vice President of Nigeria, Senator Kashim Shettima, has affirmed that President Bola Tinubu's bold policy decisions are being implemented in the best interest of Nigerians. Senator Shettima said this while hosting executives of the Nigerian Association of Chambers of Commerce, Industry, Mine and Agriculture, NASIMA, which was led by its national president, Mr. Jani Ibrahim, at the Presidential Villa, Abuja. Highlighting the administration's focus on economic revitalization, the vice president stated that the government had created an enabling environment for serious business operations and cited major policy steps such as the removal of fuel subsidy, the realignment of the multiple exchange rate system, and ongoing tax reforms. Senator Shettima also stressed that President Tinubu remained committed to the reforms in spite of resistance from entrenched interests, describing them as necessary actions taken for the greater good of Nigerians. The House of Representatives Committee on Federal Character has summoned the chairman, Federal Civil Service Commission FCSC, Professor Tunji Olaokpa, over alleged irregular appointment of federal civil servants by the commission. The chairman of the committee, Honorable Idris Washe, in a statement today said that the summoning of Olaokpa had become necessary following his failure to honor earlier invitations to the displeasure of the panel. Honorable Washe warned the FCSC chairman to appear in person unfailingly on 30th of July or risk the wrath of the constitutional powers of the committee. Just as he said the committee is not happy that the FCSC chairman had repeatedly ignored the panel's invitations. According to the lawmaker, Section 14, subsection 3 and 4 of the 1999 Constitution as amended provides for federal character principles in the recruitment of federal government workers. As part of efforts to elevate tourism in Oyo State to international standards, the Oyo State Governor, Engineer Oluseyi Abiodun Makinde, has taken over direct oversight of the sector, citing the need to eliminate institutional bottlenecks and prevent mistrust. The governor made this known during the second edition of the Oyo State International Tourism Summit 2025, held at the Popular Conference Center in Ibadan, the state capital. Details of the event is presented by Akojopo FM news correspondent Oluwapemi Bamidele. It was a vibrant celebration of cultural values and heritage as the Oyo State Governor,
Engineer Oluseyi Abiodun Makinde hosted traditional custodians, tourists, and key stakeholders in the cultural and tourism sectors at a renowned event hall in Ibadan during the second edition of the Oyo International Tourism Summit 2025. Tourism in Oyo State is not just a cultural expression, but a lever for economic transformation, community development, and strategic investment. The event featured a variety of classical cultural performances by different cultural groups. Delivering his keynote address, the Oyo State Governor, Engineer Oluseyi Abiodun Makinde, emphasized that the program is not merely a celebration of culture, but a platform to showcase the state's rich cultural heritage and highlight the economic potential of tourism, a sector he said Oyo State must fully embrace as a viable business venture. We're here because we believe that heritage has value, that tourism is a serious business, and that Oyo State must no longer be left behind. But before Governor Makinde outlined key executive-level commitments aimed at advancing the tourism sector in Oyo State. These include assuming oversight of the sector, establishing a dedicated tourism investor licensing unit, ensuring transparent communication, and introducing a fair and enforceable tourism compact. Governor Makinde also revealed that the state is close to finalizing a new deal to upgrade Agodi Gardens into an international standard tourist destination. many of you were here last year when I stood on this same stage and proudly announced that Agodi Gardens had secured an investor. That announcement was not a gimmick. There will be continuity after my own tenure of office. In their various state speech presentation, the Director General, Oyo State Investment Public-Private Partnership Agency, Mr. Tilewa Folami, the Executive Advisor to His Excellency on Agribusiness International Development and Cooperation, Dr. Debo Akande, took the stage to unveil visionary plans for various tourist destinations across the states. Highlighted among the showcase sites were the Eleyele Lake in Ibadan, the Ibadan Cultural Center, Boas Tower, Idari Hills in Idari, the Iyake Lake in Ado-Awaye. Zone A activates leisure from day one, featuring a floating restaurant, marina docks, and a forest-lined artisan market. Zone B blends performance, ecology, and culture with an arena or amphitheater, forest cabin, a pedestrian bridge connecting both sides. We are sitting on a centrally located, city-owned over 5-hectare assets. But currently, it is dormant. What we are proposing is a reawakening, one that is financially viable, architecturally respectful, and future ready. Governor Makinde later led other dignitaries on a tour of the exhibition ground. We should let let our citizens so that in the African Continental Free Trade Agreement we can also include that.
The event had in attendance the Deputy Governor of Oyo State, Barrister Adebayo Lawal, Speaker of the Oyo State House of Assembly, Right Honorable Adepo Ogundoyin, Secretary to the State Government, Professor Olanike Adeyemo, Chief of Staff to the State Government, Otumba Segun Ogunwuyi, Commissioners in the Cabinet of the Oyo State Government, traditional leaders, religious leaders, amongst others. Oluwapemi Bamidele, Agidigbo FM News. Still in Oyo State, as the state government has announced its readiness to enforce ban on Sunday trading at the Bola-Ige International Business Complex, popularly known as Gbagi Market, Ibadan. The Commissioner for Investment, Trade, Cooperatives and Industry, Honorable Adeniyi Adebisi, stated this today in his office at Secretariat Ibadan, where he explained that the ban will curb rising insecurity and restore order at the market, adding that the enforcement will take effect from Sunday, 27th of July 2025. Honorable Adebisi explained that the criminal elements were increasingly exploiting the less crowded Sunday environment to perpetrate unlawful activities, saying this prompted renewed engagements with the market leadership after the government decided to formalize the ban and put enforcement measures in place. According to the Commissioner, the ban on Sunday trading was originally instituted by the market leadership themselves in a bid to maintain order and protect traders, but some traders have continued to flout the directive, leading to a rise in insecurity concerns. And now it's time to link up with our United Kingdom studio for the foreign news. News from Kunle Hamzat Studio at Gidigbo FM, United Kingdom. I am Olushola Damilola. French President Emmanuel Macron and his wife Brigitte filed a defamation lawsuit against right-wing influencer Candace Owens, who claims that France's First Lady was born as male. Macron said in the statement released by their lawyers that they had asked Owens repeatedly for a retraction while she refused. The legal action filed on Wednesday in the United States said Owens has been spreading outlandish defamatory and conspiracy theory to her audience, including nearly 7 million followers on X. However, the influencer described being sued by the First Lady as an obvious desperate public relations strategy. Owens worked for conservative organizations including student group Turning Point and media outlets Daily Wire before launching her independent podcast in 2024. Ukraine witnessed first major anti-government protest since the start of Russia's full-scale invasion over 3 years ago, as moved by President Volodymyr Zelensky to curb anti-corruption agencies sparked fury across the nation. Crowds gathered in the capital Kyiv to voice their disapproval, as the move will affect two major anti-corruption bodies, which will take Ukraine further away from its dream of joining the European Union, although allegations of corruption have been waded against some of the country's top officials, while Ukraine has long been seen as one of the most corrupt countries in Europe. And that ends the news from Kunle Hamzat Studio at Gidigbo FM, United Kingdom. I am Olushola Damilola. Welcome back, and now to the exciting world of sports, where 60 student athletes have been selected to represent Nigeria at the inaugural edition of the African School Sports Championship to be held in Algeria. The athletes departed Nigeria today for the sunny port city in Annaba in Algeria, ahead of the event scheduled to hold from 26th of July to 5th of August 2025, and will compete in 10 sports at the groundbreaking competition that will bring together over 3,000 athletes and coaches from the 51 African nations. The Director General of the National Sports Commission, Honorable Bukola Olopade, described the event as a milestone in Nigeria's grassroots sports journey. Nigeria's participation at the maiden edition of the African School Sports Championship reflects the government's broader commitment to grassroots development in alignment with President Bola Ahmed Tinubu's vision to build a robust and sustainable sports ecosystem that nurtures talent from an early age and ensures smooth transition to elite performance. Before we end the news around the world this evening, here are the headlines again. Vice President Shettima says President Tinubu's bold policies in Nigeria's interest. Makinde takes full charge of tourism sector
declares sector as a business venture. Zelensky's moves to weaken anti-corruption agencies sparks anti-government protest across Ukraine since start of war. Team Nigeria jets out to Algeria for inaugural African School Sports Championship. Don't forget that you can listen to us live on our website www.agidigbo887fm.com. You can also download our mobile app on Google Play Store and iOS. Simply search for Agidigbo 88.7 FM. Follow us on Facebook at Agidigbo 88.7 FM, on Twitter and Instagram at Agidigbo 887 FM, and subscribe to our YouTube channel. If you have news stories and tips for us, contact our newsroom on 070-8714-4865 or send us a mail on newsroom@agidigbo887fm.com. And just before we go on the news around the world this evening, here is a quick tip. One of the differences between some successful and unsuccessful people is that one group is full of doors while the other is full of wishes. And with that, we've come to the end of the news around the world on the most listened to radio station, Agidigbo 88.7 FM, Ibadan. I am Olamide Badmos. Thank you for listening. Good evening. News is information, and information is power. At Agidigbo 88.7 FM, we bring the news from top to bottom. The Oyo State government has said the over 1.5 million out of school children. We give you reports from Oyo State. The Oyo State House of Assembly has called for thorough investigation. The Southwest in Nigeria and the rest of the world. Has clarified that the body did not receive any cash support from international development. Trust us to keep you informed every hour, every day. Agidigbo 88.7 FM, the people's voice. Agidigbo 88.7 FM. lówelówe là lùlù Àgídìgbò, ọlọ́gbọ́n ló lè yẹ, àwọn òmùgọ̀ lè dámọ̀ jàlámọ̀. Iná tó jólókò níjọ́sí, màjàlá ló wálé wá rò. We're deep in the truth and culture to the core. Àgídìgbò 88.7 FM, the people's voice. Bàbá. Àgídìgbò 88.7 FM. Ó ti ń wáyé kò ì wáyé rí. Ó ti ń ṣẹlẹ̀ kò ì ṣẹlẹ̀ rí. Àkọ́kọ́ orú ẹ̀ nílẹ̀ Ìbàdàn. Ilé-iṣẹ́ rédíò àkọ́kọ́ tó ń ṣiṣẹ́ fún wákàtí 24 gbáko lónírúurú ètò àti ìròyìn tó gbámúṣe lójoojúmọ́ láti jẹ́ kẹ́ ẹ jẹ̀gbádùn ìgbóhùnsáfẹ́fẹ́ àṣetán láti máa dùn yẹn nínú. Àgídìgbò 88.7 FM, ohùn aráàlú. ẹ̀yin ọmọ oṣù June àti July ojú yín dà ẹ show face. ó yá o ẹ tún jájọ dáwọ́ dùnú níkànnì Àgídìgbò 88.7 FM bá a ṣe máa ń ṣe lóṣooṣù yẹn léyìí tá a máa ń dáwọ́ dùnú pẹ̀lú àwọn ọmọ tá a bí lóṣù kọ̀ọ̀kan tóṣù kẹfà àtóṣù keje tún ti dé o. ó yá ẹ jẹ́ àjọ ṣe àjọyọ̀ lọ́jọ́ 17 oṣù keje ọdún yìí July 27 ó ń lè tò àwẹ̀jẹwẹ̀mú wáyé o fáwọn ọmọ lọ́jọ́ bí oṣù kẹfà àtóṣù keje June and July celebrant dédé aago 12 ọ̀sán ilé tó bẹ̀rẹ̀ ní gbàgede iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM lójú òpópónà márosẹ̀ ìwòrò tó lọ sọ́jọ́ nìbàdàn. ó yá tara ṣàṣà máa bọ̀ wá gba tíkẹ́ẹ̀tì fọmọ tiẹ̀ pẹ̀lú ẹgbẹ̀rún 4 owó náírà 4,000 naira ní yàrá kìíní iléeṣẹ́ rédíò Àgídìgbò. olùgbàlejò àgbà lọ́jọ́ náà ni Alhaji Dr. Oríyọmí Hamzat. mọ́mọ́ fi fàájì oṣù kẹfà àtoṣù keje dún ọmọ rẹ o. jí àjọ jó kájọyọ̀ torí pé ayọ̀ ń bọ̀ lọ́nà. fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ tàbẹ́ fẹ́ ṣonígbọ̀wọ́ ẹ pè Mr. lẹ́gbẹ̀gbẹ́ sórí 0816 652 6655 0816 652 6655. ayẹyẹ àjọ̀dún ọjọ́ bíi June and July celebration ó yá máa bọ̀ yájọ yọmọ rẹ sí níkànnì Àgídìgbò. Àgídìgbò 88.7 FM.
jẹ́jẹ́ ńlá gbọ́ sun òrìṣà oko yá kó gìrìgbà èèyàn tí ó gbà Ṣàngó tí gbó ti jù ní ó mọ̀ ìròyìn tó gbà lè pòkó tí ò lẹ́jà ń bá kàn nínú iléeṣẹ́ rédíò Àgídìgbò lẹ́wọ̀ ti gbọ́ kárí àgbáyé ni wọ́n ń gbọ́ wá tilé toko làágbèjò. This is Kunle Amzat Studio, Agidigbo 88.7 FM. Ẹ káàbọ̀ sórí àkójọpọ̀ ìròyìn. Níbo la ó ti gbọ́ Agidigbo? Níbo la ó ti gbọ́ Agidigbo? Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ Agidigbo FM 88.7 la ó ti máa gbọ́. Ẹ káalẹ́ o, àsìkò iṣẹ́ látàárọ̀. Àkójọpọ̀ ìròyìn alẹ́ òní rèé láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n. Wúraọlá Yusuf lóníròyìn yín. Ṣáájú ẹ gbọ́ kókó tó wà nínú àkójọ ìròyìn náà. Igbákejì ààrẹ Shettima ní àwọn ìgbésẹ̀ akin èyí tí ààrẹ Tinubu ń gbé kò sí fún àǹfààní ẹlòmíì bí kì í ṣe fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà Mákindé gba àkóso ẹ̀ka ìrìn àjò afẹ́ ó ní ọ̀nà ìkówówọlé fún ìpínlẹ̀ Ọ̀yọ́ ni. Ìgbésẹ̀ Zelensky láti gbógun ti àwọn ẹ̀ka èyí tó ń rí sọ̀rọ̀ ìwà àjẹbánu ti dá ìfẹ̀hónúhàn sílẹ̀ ní Ukraine. Ikọ̀ Nàìjíríà ti lọ sí Algeria fún alákọ̀ọ́kọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ àwọn ọmọ ilé ẹ̀kọ́ sẹ́kọ́ndírì nílẹ̀ Adúláwọ̀. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí Sẹ́nẹ́tọ̀ Kashim Shettima ti fìdí ọ̀rọ̀ múlẹ̀ pé àwọn ìgbésẹ̀ akin tí ààrẹ Bọ́lá Tinubu ń gbé ló ń so èso rere fún àǹfààní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ báyìí. Sẹ́nẹ́tọ̀ Shettima sọ̀rọ̀ náà nígbà tó ń gbàlejò àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn olókoòwò iléeṣẹ́ gbogbo àti ètò àgbẹ̀ NASIMA èyí tí ààrẹ ẹgbẹ́ wọn ọ̀gbẹ́ni Jani Ibrahim léwájú ẹ̀ nílùú Àbújá. Nínú àlàyé lórí bí ètò ọrọ̀ ajé ti ń lọ lọ́wọ́, igbákejì ààrẹ ní ìjọba orílẹ̀-èdè yìí ó ti pèsè àyè fún àwọn aráàlú láti lè máa ṣe okòwò wọn láìsí wàhálà látàrí àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan èyí tó ti mú àyípadà ọ̀tun wá láwọn bíi yíyọ owó ìrànwọ́ orí epo, ìpàṣípààrọ̀ owó náírà tó ti rẹ́sẹ̀ wálẹ̀ sí i àti àtúntò owó orí èyí tó ṣì ń lọ lọ́wọ́. Sẹ́nitọ̀ Shettima ò ṣàìmẹ́nubà pé ààrẹ Tinubu dúró wámú lórí àwọn àtúntò lóríṣiríṣi láì fi ti àwọn ìgbégidínà kọ̀ọ̀kan ṣe torí ó ṣe pàtàkì fún ìdàgbàsókè ìlú. Ìgbìmọ̀ tó ń rí sọ́rọ̀ ìhùwàsí àti ìpín láàrè nílé aṣòfin kejì ti ké sí alága ìgbìmọ̀ ìgbanisíṣẹ́ ìjọba FCSC ọ̀jọ̀gbọ́n Túnjí Ọláọ̀pá láti wá ṣe àlàyé lórí ẹ̀sùn tó fi kan ẹ̀ka wọn pé wọn ò lo ìlànà pínrin láàrè fún ìgbanisíṣẹ́ ìjọba. Alága ìgbìmọ̀ yìí Honorable Idris Wáṣẹ nínú ọ̀rọ̀ tó fi síta lónìí ṣàlàyé pé ó ti di dandan láti pe ọ̀gbẹ́ni Ọláọ̀pá láti wá sọ tẹnu rẹ̀ torí àìmọye ìgbà làwọn ti pè tẹ́lẹ̀ ṣùgbọ́n tí kò dáhùn. Honorable Wáṣẹ òṣàìwá kìlọ̀ pé alága náà gbọ́dọ̀ yọjú ní 30 oṣù yìí tàbí kó fojú winá ìjìyà ìgbìmọ̀ náà nílé aṣòfin. Wọ́n ní gẹ́gẹ́ bí ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà ti wí, ó yẹ kí ìlànà pínrin láàrè ó wà fún ìgbanisíṣẹ́ ìjọba láàrin àwọn ẹ̀yà àti ẹkùnjẹkùn lórílẹ̀-èdè Nàìjíríà. Lójú náà láti jáwé sóbì lórí ọ̀rọ̀ ìrìn àjò afẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti lè figagbága pẹ̀lú ètò ìrìn àjò afẹ́ lágbàáyé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ti gba ìṣàkóso ẹ̀ka náà fúnra rẹ̀ láti lè pinwọ́ àwọn ìlànà èyí tí ò ní ìtumọ̀ tàbí èyí tó jẹ́ ìwà àìlóòótọ́. Gómìnà fi ọ̀rọ̀ yìí léde níbi ìṣìkejì àpérò lórí ẹ̀ka ètò ìrìn àjò afẹ́ fún tọdún yìí èyí tó wáyé ní ICC nílùú Ìbàdàn. Akọ̀ròyìn iléeṣẹ́ rédíò Àgídìgbò FM Olúwapẹ̀mí Bámidélé ṣe àkójọ ìròyìn níbẹ̀. Ààbọ̀ rèé látẹnu Olúwaṣẹ́gun Adéṣetán. Ayẹyẹ tó ṣe pàtàkì ní àṣà àti ṣe níbi gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Olúṣèyí Abíọ́dún Mákindé ṣe gbàlejò àwọn orí adé èjìgbàrà ìlẹ̀kẹ̀ àwọn arìnrìnàjò afẹ́ tó fi mọ́ àwọn tọ́rọ̀ kàn lágbọn ọ̀rọ̀ àṣà àti ìrìnàjò afẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́. Ètò ọ̀hún tó wáyé nílùú Ìbàdàn lásìkò abala kejì ìpàdé àpérò ìrìnàjò afẹ́ lágbàáyé
nípínlẹ̀ Ọ̀yọ́ fún tọdún tá a wà yìí. Ìrìnàjò afẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́ kì í ṣe ọ̀rọ̀ àṣà lásán, ṣùgbọ́n tó wà fún àyípadà ọ̀tun lágbo ètò ọrọ̀ ajé, ìdàgbàsókè àwùjọ àti ọ̀nà láti dá okòwò sílẹ̀. Níbi ètò ọ̀hún ni wọ́n ti ṣe àfihàn ọ̀kan òjọ̀kan àwọn eléré ìdárayá tó ṣe fáwọn èèyàn ní gbọ̀ngàn tí ètò ọ̀hún ti wáyé. Nínú ọ̀rọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Olúṣèyí Abíọ́dún Mákindé ló ti ṣàlàyé wípé ètò náà kì í ṣe ayẹyẹ àṣà nìkan, ṣùgbọ́n àgbékalẹ̀ láti ṣe àfihàn bí ìpínlẹ̀ yìí ṣe kógojá tó nípa àṣà tó sì ń ṣèrànwọ́ láti mú àgbéga dé bá ẹ̀ka ètò ọrọ̀ ajé nípínlẹ̀ yìí. Gómìnà Mákindé tún mẹ́nuba àwọn ìlànà ìgbésẹ̀ àti ìpinnu rẹ̀ láti ṣe àgbéga àṣà àti ìrìnàjò afẹ́ kárí ìpínlẹ̀ Ọ̀yọ́. Lára rẹ̀ ní ṣíṣe ìdásílẹ̀ ẹ̀ka nǹka èyí tí ó máa ṣàmójútó iléeṣẹ́ torí sọ̀rọ̀ ìrìnàjò afẹ́ àti kíkọ́ àkóyawọ́ tó ń ti ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn tó jẹ́ alámòjútó rẹ̀. Bákan náà ni gómìnà tún sọ wípé gbogbo ètò ló ti tò báyìí o nípa sísọ àyè ìgbafẹ́ Agodi Garden di èyí tí yóò jọjú ju ti tẹ́lẹ̀ lọ. Nínú ọ̀rọ̀ àwọn ọ̀gá àgbà fún iléeṣẹ́ tó ń rí sọ̀rọ̀ ìdásẹ́sílẹ̀ àti iléeṣẹ́ aládàáni àti tìjọba, ọ̀gbẹ́ni Tiléwá Fọlámi, olùbádámọ̀ràn pàtàkì sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ìgbélárugẹ iṣẹ́ àgbẹ̀, ọ̀mọ̀wé Débò Àkàndé, wọ́n ìsàmẹ́nubà àwọn ètò tí wọ́n ti peyamọ́ láti mú kí àwọn àyè àṣà àti ìgbafẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ kó di àpèwáwò. Lára àwọn àyè ìgbafẹ́ ọ̀hún láti rí adágún omi ti Ẹlẹ́yẹlé Cultural Center tó wà ní Mọ́kọ́lá nílùú Ìbàdàn, Òkè Láyípo, Òkè Gàgàrà tìlú Ìdèrè àti adágún omi Ìyáké tó wà nílùú Àdó Àwáyè. Gómìnà Mákindé wá léwájú àwọn èèyàn jàǹkànjàǹkàn àtàwọn ìkànkùgbò láàrin ìlú láti jọ rìn yípo àwọn àyè àṣà ọ̀hún. Lára àwọn èèyàn tó péjú pésẹ̀ níbi ètò ọ̀hún láti rí igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ amòfin Báyọ̀ Lawal, olórí ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ yìí Right Honourable Adébọ̀ Ògúndòyìn, akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀jọ̀gbọ́n Lánìkẹ́ Adéyẹmọ, olórí òṣìṣẹ́ lọ́fíìsì ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀gágun Ṣẹ́gun Ògúnwòyè, àwọn kọmíṣánná, àwọn olórí ẹlẹ́sìn gbogbo, àwọn olórí ẹlẹ́sìn ìbílẹ̀, àwọn aṣáájú ẹ̀sìn àtàwọn èèyàn míì tó wà níbẹ̀. Olúwaṣẹ́gun Adéṣetán ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ rédíò Àgídìgbò. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti kéde ìpinnu rẹ̀ láti fòfin de kátàkárà ní gbogbo ọjọ́ àìkú Sunday ní ọjà ìgbàlódé Bọ́lá Ìgè, èyí tí gbogbo èèyàn mọ̀ sí ọjà Agbági nílùú Ìbàdàn. Kọmíṣánná fọ́rọ̀ ìdókòwò, okòwò àti àwọn iléeṣẹ́ Ọ̀nàrẹ́bù Adéníyì Adébísí ló sọ̀rọ̀ yìí lónìí ní ọ́fíìsì rẹ̀ nílé ìjọba ní Agodi Ìbàdàn, níbi tó ti ṣàlàyé pé ìfòfindè náà ni yóò dá àlàáfíà àti ètò ààbò tó dúró re padà sínú ọjà Agbági. Torí náà àṣẹ yìí ó bẹ̀rẹ̀ sí ní fìdí múlẹ̀ ní ọjọ́ 27 oṣù yìí. Ọ̀nàrẹ́bù Adébísí ṣàlàyé pé àwọn kọranjàgbà adigunjalè ń lo àǹfààní bí èrò ṣe kí ń pọ̀ nínú ọjà lọ́jọ́ ìsinmi Sunday láti fi hùwà láabi, léyìí tó mú kí àwọn foríkorí pẹ̀lú àwọn aláṣẹ inú ọjà láti gbé ìgbésẹ̀ náà. Kọmíṣánná yìí kò ṣe ṣàlàyé pé ìfòfindè ọjà ọjọ́ Sunday yìí òun ló ti wà tẹ́lẹ̀, léyìí tó jẹ́ tí àwọn aláṣẹ ọjà ṣe fún àǹfààní àwọn òǹtajà, ṣùgbọ́n tí àwọn ọlọ́jà kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí ní rú òfin ọ̀hún kó tó wá di báyìí. Ní báyìí a lọ darapọ̀ mọ́ ikọ̀ ìròyìn iléeṣẹ́ rédíò Àgídìgbò FM ẹ̀ka tìlú London ní United Kingdom fún ìròyìn ilẹ̀ òkèèrè. Ìròyìn rèé láti Àgídìgbò studio ẹ̀ka ti United Kingdom. Ọdúnayọ̀ Ògúnládé ni oníròyìn yìí. Ààrẹ orílẹ̀-èdè Faransé Emmanuel Macron àti aya rẹ̀ Brigitte ti gbé gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ orí ẹ̀rọ ayélujára Candace Owens lọ sí ilé ẹjọ́ lórílẹ̀-èdè Amẹ́ríkà pẹ̀lú ẹ̀sùn ìbanilórúkọjẹ́. Ààrẹ Macron gbé ìgbésẹ̀ náà lọ́jọ́rú pẹ̀lú àlàyé pé ọjọ́ ti pẹ́ tí Owens ti ń sọ ìsọkúsọ lórí ìkànnì rẹ̀ wípé ọkùnrin aya ààrẹ náà ó kàn sọ́ra rẹ̀ di obìnrin àtọwọ́dá ni. Agbẹjọ́rò olùpẹ̀jọ́ ṣàlàyé pé nínú oṣù kẹta ọdún 2024 arábìnrin Owens ń sọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí ẹni tó ní ẹ̀rí lọ́wọ́ wípé ọkùnrin aya ààrẹ Macron kì í ṣe obìnrin, bẹ́ẹ̀ ló sì máa fi gbogbo ìgbà sọ̀rọ̀ ìbanilórúkọjẹ́ ọ̀hún. Èyí ló mú káwọn kàn sí i láti kì í nílò wípé kó yé ba orúkọ obìnrin náà jẹ́, kó sì rí dájú wípé òun ṣe àtúnṣe gbogbo irọ́ tó ti pa mọ́ aya rẹ̀ náà. Àmọ́ ó kọ̀ tí kún sí àmọ̀ràn náà, èyí ló fà á tóníbàárà òun ṣe fi ẹsẹ̀ òfin tọ ọ̀rọ̀ náà kó lè mọ̀ pé ọ̀rọ̀ òun kì í ṣe àwàdà, gẹ́gẹ́ bí agbẹjọ́rò olùpẹ̀jọ́ ṣe sọ lọ́jọ́rú. Àwọn ènìyàn orílẹ̀-èdè Ukraine ṣèwọ́de ìfẹ̀hónúhàn tako ìṣèjọba orílẹ̀-èdè náà fún ìgbà àkọ́kọ́
látìgbà tí ilẹ̀ Russia ti gbé ogun wọ ilẹ̀ Ukraine láti nǹkan bí ọdún 3 sẹ́yìn. Ìròyìn fi yé ni pé àwọn ènìyàn náà gùn lé ìwọ́de ìfẹ̀hónúhàn látàrí pé ààrẹ Volodymyr Zelensky gbé ìgbésẹ̀ láti wọ́gi lé àjọ tó ń rí sí ìwà ìbàjẹ́, léyìí tó sì mú káwọn ènìyàn náà fàbínú yọ. Wọ́n fẹ̀sùn kan Zelensky pé ó ń dáàbò bo àwọn tó ń kówó orílẹ̀-èdè náà jẹ, bẹ́ẹ̀ sì ni ó tún buwọ́ lu òfin tí yóò fún àwọn ọ̀bàyéjẹ́ láǹfààní láti máa jí owó ìlú náà láì bẹ̀rù. Ẹ̀wẹ̀, ìròyìn fi yé ni pé orílẹ̀-èdè Ukraine wà lára àwọn orílẹ̀-èdè tí ìwà ìbàjẹ́ pọ̀ sí jùlọ nílẹ̀ Europe. Kò ní jù báyìí lọ láti iléeṣẹ́ rédíò Àgídìgbò ẹ̀ka ti United Kingdom. Ọdúnayọ̀ Ògúnládé ni oníròyìn. Àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ sẹ́kọ́ndìrì tó jẹ́ 100 níye ni wọ́n ti ń múra láti lọ ṣojú orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ àwọn ọmọ ilé ẹ̀kọ́ sẹ́kọ́ndìrì nílẹ̀ adúláwọ̀ alákọ̀ọ́kọ́ irú rẹ̀ èyí tí yóò wáyé ní Algeria. Àwọn ọmọ náà ni wọ́n ti kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà lónìí láti lọ sí Soniport City Annaba ní Algeria ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 26 oṣù yìí títí di ọjọ́ 5 oṣù tó ń bọ̀, níbi tán ti máa kópa nínú eré ìdárayá 10 ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin àwọn orílẹ̀-èdè adúláwọ̀ 51. Àdàbí ètò eré ìdárayá nílẹ̀ yìí NSC Honorable Bukola Ọlọ́pàdé ó ṣàpèjúwe ìdíje yìí gẹ́gẹ́ bí èyí tó láàmìlaka fún àkọsílẹ̀ ìtàn eré ìdárayá lẹ́sẹ̀ kúkú ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣáájú kí n tó dánu dúró lórí àkójọpọ̀ ìròyìn wa fún talẹ́ òní, ẹ gbọ́ kókó inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Igbákejì ààrẹ Shettima ní àwọn ìgbésẹ̀ akin tí ààrẹ Tinubu ń gbé kò sí fún àǹfààní ẹlòmíì bí kò ṣe fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà Mákindé gba àkóso ẹ̀ka ìrìn àjò afẹ́, ó ní ọ̀nà ìgbowówọlé fún ìpínlẹ̀ Ọ̀yọ́ ni. Ìgbésẹ̀ Zelensky láti gbógun ti àwọn ẹ̀ka tó ń rí sọ̀rọ̀ ìwà àjẹbánu ti dá ìfẹ̀hónúhàn sílẹ̀ ní Ukraine. Ikọ̀ Nàìjíríà ti lọ sí Algeria fún alákọ̀ọ́kọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ àwọn ọmọ ilé ẹ̀kọ́ sẹ́kọ́ndìrì nílẹ̀ adúláwọ̀. Láti fi ohunkóhun tó wà létí lórí ìròyìn àti ìṣẹ̀lẹ̀ gbogbo, ẹ lè pe yàrá ìròyìn wa lórí 07087144865 tàbí ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sórí @agidìgbò887fm.com. ẹ lè kàn sí wa lórí ìtàkùn ayélujára wa www.agidìgbò887fm.com láti gbọ́ wa ketekete tàbí lórí app wa. Ẹ lọ sórí Google Play Store kí ẹ download Àgídìgbò 88.7 FM app. Ẹ wá wa lọ sórí ìtàkùn àbánidọ́rẹ̀ẹ́ Facebook Àgídìgbò 88.7 FM àti àbánidọ́rẹ̀ẹ́ Instagram @Àgídìgbò 887 FM. Bákan náà ẹ̀wẹ̀, ẹ lè darapọ̀ mọ́ wa lójú òpó YouTube wa Àgídìgbò 887 FM. Ọ̀rọ̀ àmọ̀ràn wa fún talẹ́ òní: ìyàtọ̀ tó wà láàrin àwọn aláṣeyọrí àti àwọn tó kù òun náà ní ìpinnu láti ṣe nǹkan láì dúró lórí àdìsọ́kàn nìkan. Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn alẹ́ òní láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn, ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n. Ìyókù tún dé lọ́la fún àkọ́tún ìròyìn. Wúraọlá Yusuf ló ti ń ròyìn, àní sóra wa o. Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ Àgídìgbò FM 88.7 la ó ti máa gbọ́. Bí jẹjẹrẹ ti jẹgi tó dáa nínú oko tí sọ ọ́ dìdàkudà, bẹ́ẹ̀ ni ìròyìn ẹlẹ́jẹ̀, ìròyìn òfegè, irọ́ funfun báláwú ṣe é ṣayé èèyàn dà. Jìnnà sí kíkọ tàbí títàn ká ìròyìn ẹlẹ́jẹ̀ lórí ẹ̀rọ ayélujára tàbí alátẹnudẹnu. Ìròyìn ẹlẹ́jẹ̀ dàrúrú ni, ẹ jìnnà sí i. ẹ já sòdodo tí gbórílẹ̀-èdè lékè. Àgídìgbò FM 88.7 ló ní bó ṣe jó.